you. Ọlọ́jọ́ yìí, happy birthday to you. Ọlọ́jọ́ yìí, happy birthday to you. Ọlọ́jọ́ yìí, happy birthday to you. Ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire. Ẹ̀mí ẹ̀ tó lè kàn ó bàbá ẹ̀ dúpẹ́. Ẹ̀mí ẹ̀ àṣepúpọ̀. Ẹ̀mí ẹ̀ àṣepúpọ̀. Ẹlẹ́gbẹ́ ẹja lọ ẹjáre lé ọmọ ọlọ́jọ́ bí ẹjáre lé ẹnìkan mi onínúure. Òní gan-an ni Adébùsáyọ̀ Comfort Ọládélé ń sọjọ́ bí ẹja kásọkọ́rùn ẹja lọ bá a ṣayẹyẹ. Bọ́lá okú ọdún ọmọ Adéníjì. Màmá Màmá Wilfred náà ni mò ń bá wí. Okú ọdún ẹ̀ Babájídé aya Ọládélé. Ṣebí Texas l'Amẹ́ríkà ló wà. Okú ọdún ọmọ Abẹ́òkúta ọmọ Ìlúgùn. Ṣebí Ọlátúbọ̀sún Mọ́túnráyọ̀ Adébọ́lá ló pè mí sórí aago. Ọlọ́run aláṣẹ wá bá ń kọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá. Ẹ wá bá ń ka lájọrò mi. Abánidámọ̀ràn tí ò pé méjì. Wá bá ń kẹ́ni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́ kú ọdún. Àṣèyí ṣàmọ́dún Comfort lọ́lá Ọlọ́run ọdún ayọ̀ ló máa ṣe. Mọ́túnráyọ̀ lọ́wọ́ ní kí n kẹ́ ó ní kí n kì í kérélédélé. Ó ní ìlúkù nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ àbẹ̀bí ìlúkù òjìnàdé ní ká wá wọ mọ́tò níbẹ̀. Okú ọdún ọmọ akí ọmọ àṣèdèṣèyí. Ilé ọmọ àjọgbẹ̀rú májò gbẹ̀kọ́ mẹ́rú ní sí ní ẹ̀kọ́ olóòsì. Ilé bàbá yín ọba ń jó olúkùn ń jó. Ẹ̀yin ọ̀wá ní folúkùn lẹ̀kẹ́ lọ wòran ọba. Adébùsáyọ̀ okú ọdún ọmọ asọ́yẹ́ká tó sóoru. Èmi wọn lọ́mọ gbẹ̀ngàn lójú méjèèjì lé bàbá yín. Okú ọdún ọmọ ará kéwọ̀jú ọmọ bó lè peku kó peku. Bó lè pààrọ̀ kó pààrọ̀. Mo ní bòwú kó pààrọ̀ gidigba tó ń bẹ nílẹ̀ odò ìgángan inú odò náà ni ọgbọ́dọ̀ bá wọn jẹ. Okú ọdún ọmọ alákéjọ bí ọmọ àwòyáyá. Lọ́lá Ọlọ́run iwájú lójúgún ń gbé iwájú náà lọ́mọ lọ ìwọ ti sọdún èyí kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. Ní lórúkọ Jésù ìwọ wà ní kẹ́jú kú. Babájídé Ọlájídé tó fẹ́ Comfort lóbìnrin ó dá mi lójú kò sọ nǹkan ròdòròdò. Ẹ má bá ń bú ẹ má bá nà jẹ́jẹ́ nílọ kì í búyàn rárá. Ẹ máa bá mi kárẹ̀wà kan tí kì í yànyàn ní pọ̀sí. Okú ọdún afúnimásìrìkù lọ́lá Olódùmarè ó wà ní tètè kú kí wọn kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ẹni ọba ti súnmọ́ ya Adéníjì á ti mọrú èèyàn tí mò ń wí. Èèyàn wá ní fẹ́ kó délé ẹ̀kọ́ nítọ̀hún ó tún wá fẹ́ kó òun padà lé. Ẹni tó ń jẹ tó ń fẹ́ kẹ́lòmíì ó jẹni lọ́lá Ọlọ́run ọba ó wà ní tẹ̀rí. Lórúkọ Jésù ìgbàlẹ̀ tó wá dùn yóò wà ní tán. Ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni rere lọ́lá Olúwa. Ní lórúkọ Jésù kó kéré oko bọ̀ wá lé gbígbé ìgbésókò lọ́lá Ọlọ́run òní tàjò gbé sájò. Mo tún ráyè ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n ó wá ní kí n kí ẹ gan ni. Ó nírú ọ̀rẹ́ bí Adébùsáyọ̀ gan lohun ìrírí láyé. Lójoojúmọ́ lọ́kàn rẹ̀ ń fà sọ́dọ̀ rẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ òtúnlé lọ́dún kan. Ó wá ní kí n kẹ́ ó ní súre fún ẹ. Ọmọ Adéníjì ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Mo ní omi ìdálá rẹ̀ dá lọ́lá Ọlọ́run owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tọ́kì dá wọn lórúkọ Jésù kó kéré oko bọ̀ wálé. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ò ní fèyí ṣàṣemọ́. Ìwọ wà ní tètè kú kí wọn kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Adébùsáyọ̀ Comfort tó bá wá ń gbóhùn mi. Ṣèbí ọ̀rẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn Ọlátúbọ̀sún Mọ́túnráyọ̀ Adéọlá. Ó gán ló ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ́.